dárayá náà. Ẹjọ́ ẹ̀rọ kí mi àti yín nìkan náà ló kù. Ẹjọ́. Ọkọ mi ṣàánú mi. Má sọ mí dopọ̀ sọ gọ̀gọ̀. Ṣàánú mi. Ebo bàbá yìí náà wà lọ bá. Ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ mọ́ oyin fíà. Ẹ káàbọ̀ sà. Ẹ ǹlẹ́ o. Ẹ ǹlẹ́. Ẹ pẹ̀lẹ́. Bó wà ní Brian? Ó ní agbára o. Ó ní agbára gidi gan. Sórí àìsàn tó ń sọkàn ọ̀rẹ́ yìí kì í sábò àìsàn, akọ àìsàn ni. Èwo tún lápá àìsàn? Tá a bá sì múra sí ó ṣeéṣe kó mẹ́mìí rẹ̀ lọ. Ẹ mọ̀ jẹ́ mi lọ. Ara ẹjọ́. N tó ń ṣe yìí sórí bóyá ni ó fi pé ọjọ́ mélòó kan tí kálẹ̀ ló fi gbà. Kí wà la fẹ́ ṣe? Ọbẹ̀ má ṣe bẹ́ẹ̀ jọ. Ẹjọ́. Wọ́n ní bọ̀rọ̀ bá kókè tó bá kanlẹ̀ ó tún níbi àgbékà. Bàbá ẹ mọ̀ kan ibi tó máa ń gbé kàyẹn gangan bẹ̀ẹ̀gan ní kẹ́. Sórí ọ̀nà àbáyọ kan ṣoṣo lórí wà. Ọ̀nà àbáyọ kan ṣoṣo ó ṣe kí ni o? Ó wà. Ló wà. Ọ̀nà àbáyọ yìí ó ní agbára o. Ẹ sọ. Ṣé ẹ lè ṣe? Ìṣe ẹ sọ. Ẹ sọ máa ṣe. Sẹ́rí n tó lè mú lára dá bó ṣe wà yìí, n tó lè mú lára dá nǹkan kan ni. Àmọ́ kò sí nílé ayé tá a wà yìí mọ́. Ní tó lè mú lára dá. Ibo láti wá rí. Kò sí nílé ayé tá a wà yìí mọ́. Ṣáyé mi tú wà lẹ́yìn ayé ta. Ayé pẹ́gbà. Ayé pọ̀. Sẹ́rí tí yóò mú lára dá yìí. Lẹ́yìn tẹ́ bá ti lè mú kinní yìí dé. Ara ẹ̀ ti dá. Ayé tó ti kọjá lọ láti bí 40 ọdún sẹ́yìn lẹ́tí rí. Tẹ́ẹ̀gẹ̀ bá ti rí. Ó ti tán. Ṣé possible ṣe? 40 ọdún sẹ́yìn bí bá wà bá. Ṣé rí in tí ò ń wí ẹnìkan ní láti fi rẹ̀ lẹ̀ láti lọ mú kìíní wá. Tẹ́ bá ti mú dé kò séwu mọ́. Kò séwu mọ́. Ìmọ̀ àti wọn nìkan náà ni tí mo bá lọ báyìí ta ló máa dúró tí wọn tàbí ta ló máa kù sílẹ̀. Máa lọ. Ó lọ. Ẹ bá kọ mi ní. Máa lọ. Ó dán lójú. Máa lọ sẹ́. Mo nífẹ̀ẹ́ gan. Máa lọ. Báwo ló nífẹ̀ẹ́ rẹ̀ tó ní. Ibẹ̀ mo sọ pé máa lọ. Máa lọ. Ó mọ̀ sí o. Tó wá rí tó bá jẹ́ pé ó dé olójú kó lọ. Ó léwu o. Torí ìlú tá à ń wí yìí àìkàmọye àwọn èèyàn ló ti lọ tí ò dé o. Máa lọ. Ó dán lójú. Àwọn máa lọ máa. Tó bá ti jákè òtún pẹ́ náà tó bá ti sọ pé ó lọ tó sì dán lójú pé ó lọ. Tó ti yá báyìí. Ara rẹ̀ ti dá. Ẹ tó ti yá báyìí. Ẹ jẹ́ mọ́ lọ. Kò séwu tó bá ti di alẹ́ tó rọrùn làásẹ̀ka kò yọ tó bá ti di lálẹ́. Ṣé kò ní kú bẹ́ẹ̀ kó tó yẹ kálẹ̀ tó lẹ́? Kò sí tó ṣe mo ti sọ àìní rẹ̀ ró síbì kan kò sí tó ṣe àmọ́ tá a bá tètè lórí ọ̀rọ̀ tí ń bẹ lórílẹ̀ yìí òkú lẹ́lẹ́jà tá o. Sórí àjò tá ń lọ yìí ìrìn àjò tó ní agbára ni o ìrìn àjò tó lé gẹ́ tó ní ìyìn ní sí ọdẹ bọ́ọ̀yìn ní ìyìn ní sí ọdẹ Ibi báyìí. ibi tí mo lè tẹ̀lé ọdẹ mọ́ rèé ìwọ ló lọ ó sì bọ̀ ó wá ṣe ní pàápàá mọ́ pa ọ sórí ìlú tó ń lọ yìí kó o lọ pa kó o dé pa ni n tó fẹ́ lọ gbà yìí má gbàgbé orúkọ tí mo pè ó tó ń gbá mi ó gbàgbé orúkọ tí mo pè ó ewé kútì ni o fẹ́ lọ gbà wá o tó ní kété tó bá lè mú ewé kútì dé ṣáká lára ọkọ rẹ ó dá sórí ohun tó fi máa padà òun ló wá o òun náà ló fi padà wá sórí tó bá fi lè dàjà bọ́ tó mórí délé tó mú ewé kútì dé àyè ikú kẹ ìpẹta lójú rẹ báà ní ìgbàlẹ̀ ẹnìkẹ́ ìpa wọn bàbá láàmú ní ọ̀la làámú ikú kẹ ìpalẹ̀ ilẹ̀ ni ó tẹ̀ àgbà àjẹ́ ògbọ̀dọ̀ mú mi ọ̀rọ̀ sórí tó bá fi lè mú dé ara ọkọ rẹ ti yá ṣé o ti ṣe tán láti ìrìn àjò yìí tó sì jẹ ẹ lójú Ó ti dà ó ti dà mí lójú. àyà mi tiẹ̀ sọ̀wọ́n ó sì wọ̀ọ́rẹ́
ó bọ̀ rẹ̀ àwọn alálẹ̀ ó jẹ́ kó lọ rẹ̀ ó bọ̀ rẹ̀ èmi àwọn olùfẹ́ apá mi ọ̀tún ògùn ni apá mi òsì ògùn ni èmi tí mo ṣaagùn mo dágùn mo tún dá ògùn wò afẹ́fẹ́ tí ń gbére pàdé olókun afẹ́fẹ́ tí ń gbére pàdé ọlọ́sà mo fẹ́ wá gbé Bísọ́lá ìrìn àjò ọlọ́gbọ́n èmi àwọn olùfẹ́ àwọn ọlọ́dọ̀ mo ṣaagùn mo dágùn mo tún dá ògùn wò ó lọ rẹ ó bọ̀ rẹ ikọ́ ìkọ́bára. Níbo lè ràn wọ́n lọ? Mo máa gbàgbọ́n bá kò tí ẹ yé mi. Ọ̀dà orí mi sì mí o. Dáadáa tó lọ́mọ ìwọ ní báyìí Oníwájú onílẹ́yìn èmi náà tún ní díẹ̀. Elédùà ló fún mi gbogbo rẹ̀ tí a sì ṣe báyìí. Ga o Àdúró ní ọ̀tọ̀ dé. Ẹ káàárọ̀ o. Ààrẹ ni mí nínú ìlú. ààrẹ. Bẹ́ẹ̀ni mi ò dẹ̀ mọ̀ ibi tí mò ń lọ. So ẹ kọ anywhere around ẹjọ́ ṣé mo lè rí bí. Ààrẹ tó bá kọ́kọ́ wọnú ìlú wa ilé bàbá kìíní lọ́mọ ń lọ. Bàbá kìíní ẹjọ́ ibo nìyẹn wá ẹ júwèé fún mi máa lọ. Tẹ́ bá ti ń lọ tààràtàrà bá ń fara. Ilé kìíní, ìkejì, ìkẹta gangan. Ẹ rí i pé lóun ló dá yàtọ̀ láàrin. Ó tá yàtọ̀. Bẹ́ẹ̀ni. Straight by àbí. Tààrà bá òun. Ẹni wò ẹ ṣe. Tààrà ni o. Tààrà. Ẹ mọ́jà o. Ẹ ǹlẹ́. Ẹ káàsán o. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ àlejò ni mí nínú ìlú yìí. So mo béèrè bàbá. Bàbá kìíní. Bàbá kìíní ẹ ṣé ẹ jọ̀ọ́ àwọn ńkọ́ ṣé wọ́n wà nílé? Ẹ ṣé. Ẹ pẹ̀lú. Àlejò tẹ̀. Ẹ káàsán o. Ẹ káàsán. Bàbá kìíní ni mo béèrè. Kẹ́mi náà ni. Ẹ káàbọ̀ sà. Ẹ sà. Wọ́n ní àlejò ni. Bẹ́ẹ̀ àlejò ni mí mo ṣẹ̀ dé nínú náà ni. Yí ṣe jẹ́. Ok sà. Orí ìjọba orí mi. Ok. Àlejò orí. Bàbá àlejò ni. Àlejò ni ó. Bẹ́ẹ̀ni sà. Àlejò. Bẹ́ẹ̀ni sà. Jáde. Yes sà. Wòlí. Yes sà. Àlejò ni. Abálejò. Wọ́n ti ṣe gbogbo ẹ̀. Àdùnní. Kíni? Ká mọ́ parọ́ orúkọ tó ń pè Ọlọ́run jẹ. Ọdún kéégún lọ́dún. Orúkọ mi rò mí.
èmi náà rí orúkọ rẹ̀ rọ̀ lórí bí ìbá ṣe pé aya mi tí ò ní pẹ́ dé yín tó. ẹ dákun ẹ̀yin tó yẹ pé sẹ̀kàndà ni àwọn kú gbádùn yín kanlẹ̀. Adùnní èmi sẹ̀kàndà ó mọ̀ sínú lélẹ́dìẹ́ dẹ̀tunu bó bá sínú ìgbẹ́ni yóò mọ̀ fara gbọ́ta. Adùnní ọpẹ́lọpẹ́ àjẹun títí ń bọ̀ ní bí ìbáṣọ tegun ní í jẹ ọ́. ẹ pẹ̀lẹ́ ọkọ Àdùnní. nípọ̀kọ̀ Àdùnní ẹ̀yọ́ obìnrin dénú ọtún dìgbà o. àmọ́ ríra ń gbà mí ẹ jẹ́ n tètè mọ́ ọ lọ. ọjọ́rọ̀ ńkọ́. irọ́. àríra lọ́jọ́rọ̀ ǹjẹ́ àríra lọ́jọ́rọ̀ àparí èyí tá à ń gbà lọ. mọ̀ rí ń gbà mí. tí bí ò tí ì lọlẹ̀. kí ni ò tí ì lọ ẹ bá wí. ìbá wí ìní náà mo lè fi bá wí. ẹ dákun ìrìn nígbà míì. Àsọ̀tọ̀ ni pé kùdà dé ìrọ̀ ìjẹ̀rẹ̀ sí mi ọkà nìkan lásọ̀gàn kùdà ó bá wọn fi yan ogun gbà mí ìsàyè ló wà ó. Àlejò wa. Ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́ sà. Bóò ni èmi ó dé tó òjò oúnjẹ rẹ. Ìlá àti ráìsì. Báwo lè ṣe tó ìwé kí n jẹ lè? Ilé jẹ́. Ṣé kí ni kan bọ́ ọ mú ẹ̀kọ àti epo pupa wá? Oúnjẹ tó lórúkọ tó lókìkí rẹ̀ ń lu wà. Ní ráìsì àti ilá. Rárá, ẹ má wọrí. Mo tiẹ̀ ti yó mi ní ìdè, ẹ má wọrí. Ó dáa tó o bá sọ bẹ́ẹ̀. Ìgbà tó o dé lọ́wọ́ sàn o ní pé nǹkan kan ló gbé ọ wá lù tí wọ́n wá lè já fi sọ́wọ́ alẹ́. Sákùn kí ló gbé ọ wá lù wá? Ó ń ṣẹlẹ̀ ní pé ara kọ mi ò yá. So ó dẹ̀ ní pé nǹkan tó lè wò sàn àti ewé tí mo máa mú wá tí mo máa lọ mú wá ewé kútì. So wọ́n nílùú ìlú yìí náà ló wà. So àti kan tí mo lè fi máa padà náà sílùú ọ̀dọ̀ wa tí wọ́n ní ìbàyí ló wà. So nǹkan tó gbé mi wá sí ìbàyí gbogbo nìyẹn tí mo jẹ at least àtàrọ̀ mo ti wà ń bí. Ó lè kí n ti padà at least kí n ti rí nǹkan yẹn bọ̀ àwọn. Arábìnrin kí ni orúkọ rẹ? Àbísọ́lá ni sà. Bísọ́lá. Ewé kíná ló lọ wá. Kútì. Ewé kútì. Bẹ́ẹ̀ni sà. Tí bá wá sọ fún ọ pé ohun tó ń wá lọ Sókótó abẹ́ ìṣòkòtò rẹ ló wà nǹkan. Ní ìwọ ṣòkòtò. Mọ́tẹ́ ní sí ọ. Tí bá ní ewé kútì tó ń wá ìkáwọ́ mi ló wà. Ohun tó fi padà sí ìlú tó ti wá ọwọ́ mi ló wà. Fún mi bẹ́ẹ̀ yẹn náà kí n máa lọ àbí ṣé mi lè lọ mọ́ lálẹ́ ni. O ò níyẹn kó o fò kó o gbé. Ẹ má bínú sà. Ó tó di pé mo lè fún ọlọ́run tó béèrè yìí. Èmi àti ẹ náà jẹ́ ṣe nǹkan papọ̀ kí ní iná. Ẹ ní sùúrù kí ni nǹkan ọ̀hún kí ló fi papọ̀? Mo tó pààrọ̀ ìyá ẹ̀ ń sọ̀rọ̀. Wọ́n bínú o. Ẹ ní sùúrù ẹ̀ wá aṣẹ́wọ̀n kí n bá yín ṣeré ni. Kí làkàkà kí n tó dé bẹ́ẹ̀. O lè mọ̀ fún mi ní. Ẹ má bínú. Ṣàlẹ̀ tó gbogbo ẹ ṣe sọ fún mi yẹn náà kí mi náà ti gbà ẹ jẹ́ kí n rò. Kí ló fẹ́ rò? Kí n tẹ báyìí káwọn ẹ̀ṣọ́ sì wọlé kí. Ibo ẹ ní sùúrù. Ẹ má bínú. Ránṣẹ́ bá mi. Ló dáa fún ọ. Ṣé ò sí tí mo rí ọ? Bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n náà lẹ bọ. Ilé mi ò bá níbi kan, ọbẹ̀ jẹ́ Kúmọ́lú. Ó sí o bàbá, ó sí. Kódà ìdé ilẹ̀ bọ́ igbó. Èyí tó bá jẹ́ Kúmọ́lú, wọ́n ní láti jẹ́ pé ikú ti mú olú ilé wọn lọ ni. Ọ̀rọ̀ wa ní tóbi títí ká fọ̀bẹ bu náà bẹ́ fún mi. Bàbá, ẹ má jẹ́ ẹnikẹ́ni ó gbọ́ o. Pé ẹ má lé mi mọ̀ wí fún yín o. Sọ̀rọ̀. Bàbá, ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá kan ní gbé ààrẹ wọ̀lú? Èèwọ̀. Ààrẹ wọ̀lú yìí. Ààrẹ wọ̀lú bàbá. Ṣé ó mọ̀ pa ọ́ fún yín? Àtìgbà tẹ́ ti mọ̀ mí.
o mọ̀ fege fún yín rí. bàbá kìíní sì gbà rè lálejò kò sì jẹ́ gbọ́. bàbá. ṣé a mọ̀ sòsà lódò kí làbẹ́làbẹ́ ó mọ̀ mọ̀ ni. ọ̀hún bàbá ẹ ṣe ṣe bí ọmọdé bíi àmọ́jọ́ ọ̀sà tá à ń ṣe lọ́dọ̀ kí làbẹ́làbẹ́ ò mọ̀ sí. ewu ni máa ń làbẹ́làbẹ́. àgbábírí jábí kótó kí o tó. wòmí o tó wá rí fún èyí tó ṣe yìí èmi ò dá ọ lọ́lá. bàbá ìdẹ̀mí lọ́lá. bó bá ti dọjọ́rọ̀ ń fún ọ lákàrà àtẹ̀pọ̀. bàbá ẹ fún mi lákàrà àtẹ̀pọ̀. èmi mo sọ bẹ́ẹ̀. àkàrà àtẹ̀pọ̀. sínú rẹ dùn ní. balógun náà fi àṣẹ ní dùn. tó wá rí i pé sínú rẹ tún dùn yín tún wọ sùsùsùn ìbọn gbára ẹsẹ̀ àtọ̀bẹ̀ yọ. ìbọn gbára ẹsẹ̀ àtọ̀bẹ̀ yọ àmọ́ tó wá rí i. bàbá ẹ dúró. ìfẹ́ gbọ́ pé ẹ sọ bẹ́ẹ̀ mọ́ o. bàbá ẹ fún mi lákàrà àtẹ̀pọ̀. èmi wá jọ àwọn ọmọ ìkírun tí ń sọ̀rọ̀ àná di bá mi ìkílẹ̀ ò tó mọ́. ẹ dùn fún mi lọ́bẹ̀ yọ. a ti rẹ́sì. pẹ̀lú rẹ́sì. àmọ́ kó tó di pé bàbá kìíní ó mọ̀ wọ̀ tara ṣàṣà kó wá mọ̀ lọ. bàbá mọ̀ lọ. bó bá dín ọjọ́ rọ̀ kó wá. bàbá kí n wá gba ìrẹsì. wá gbà. àtọ̀bẹ̀ yọ. mọ̀ lọ àtàkàrà àtẹ̀pọ̀ bàbá. bàbá kìíní gbàlejò ààrẹ nínú ìlú yìí. ọ̀rọ̀ yìí rú mi lójú o Ifá ọ̀rọ̀ yìí rú mi lójú o bí mo bá bí Ifá léèrè kẹtàn máa lẹ̀ sí kí wọ́n ló dé èmi ló ṣẹlẹ̀ Bísọ́lá ti lọ láti bí ọ̀sẹ̀ méjì kò tí ì dé kí wọ́n ló dé ẹ má jẹ́ oúnjẹ wúrà jẹlẹ́jẹlẹ́ ẹ̀yin fáwọn ẹ dẹ́pọ̀ ẹ má jẹ́ oúnjẹ àgùntàn dẹ́mọdẹ́mọ. bàbá kìíní ńkọ́. wọ́n bẹ nínú yẹ̀rù. ẹ pè wọ́n wá fún mi. Balógun wọn ló ń béèrè mi ṣé ò sí. bàbá kìíní. ṣé bójú ayé ṣe rí ni ń bá fi jóbi lọ́jọ́ ẹ̀dẹ̀. mo gbọ́ pé wọ́n ní pé ààrẹ wọ̀lú ìwà ìsìn bẹ́ẹ̀ láàfin. àlejò láàfin ta ni ààfin mi kọ́. bàbá kìíní má fi nù mí mo mọ̀ ń jẹ́ o. àdàbà rẹ ń pò gèdè bẹ́ẹ̀ ni pé ẹyẹlé ò gbọ́ ẹyẹlé tèmi gbọ́ títiri ní tiri o. Balógun ànídàrẹ bá wọnú ìlú yìí ń jò mọ̀. àrè ò wọnú ìlú yìí àmọ́ ẹ wá gbọ́ o alágbára yín mọ̀nàmọ́ná nìkan ló lè gbé òòjọ́ tó bá ti gbìyànjú kó o gbé paramọ́lẹ̀ ọjọ́ náà ni ó kàn dínú yọ ẹ má ṣe ohun tó kọjá agbára yín nítorí pé bọ́rọ̀ bá kẹ́yìn yọ èmi Balógun ò ní dúró ohun tó dùn yín bá sì ti rí kẹ́ faramọ́ èmi Balógun mo sọ bẹ́ẹ̀. Balógun mọ̀ lọ èwo gan ni àbí wọ́n ló sọ fún Balógun pa aláàbò. bàbá èmi kọ́. àbí wọ́n ni. èmi kọ́ bàbá. ìyá ẹlòmí ò fojú sunkún ẹlòmí inú yín àbí wọ́n ni. bàbá awù ẹ jẹ́rìí mi ni èmi kọ́. dákun torí Ọlọ́run ibi tá a la fẹ́ lọ lọ́la dákun rán mi létí torí Ọlọ́run yóò dáa fún ọ.
Bàbá o, ẹ kalẹ̀. Bísọ́lá. Mo ti wò yín nínú ìyẹ̀wù mi ò bá yín bẹ̀. Mo ní wọ́n gba fẹ́ǹtà ni. Àfẹ́ tó tutù yìí. Ẹ kú jòkó fún mi. Mo ṣeun. Ṣé òsì tí mo rí ọ? Ó má bàa sí náà ni. Ọ̀rọ̀ tá a sọ jù náà ni. Kárọ̀ kọ́míṣà lè dá. Ó ti gbà. Bẹ́ẹ̀ni. Àbísọ́lá súnmọ́ mi. Àbísọ́lá. Kálọ̀ ti gbà látànà. Òní ló bá padà sí ìlú rẹ̀. Ṣùgbọ́n lágbọ́ Ọlọ́run ọ̀la ẹlẹ́lẹ́. Ṣùgbọ́n tó tó di wípé Adébẹ̀ ní jẹ́ lọ fún àwọn kìíní ọ̀wá. Àbísọ́lá. Àbọ̀ orí ni. Àbísọ́lá. Yes, sir. Ẹ káàbọ̀. Ẹ rọra o. Sórí ewé kìlọ̀ ní ọwọ́ wá. Kútì. Ewé kútì ọ̀hún rèé. Ó kéré gan. Ìyá ọdún kò síbi kankan tó ti lè léwé kútì àfi nílùú yìí. Sórí ó ní babaláwo sọ fún ọ pé òun tó fi padà ọ̀rẹ́ o. What club? What club? Ìmọ̀ òun o. Sórí bó ti wo kinní yìí. Ó kéré o. Ṣùgbọ́n tí ò bá sí lọ́wọ́ mi mọ́ tó bá wà lọ́wọ́ ẹnìkan tàbẹ́ lómi oyè bọ́ lọ́wọ́ mi ni o. Ohun tí mo fi ń jẹ́ bàbá kínní nínú ìlú Ajẹ́gbàrìn ọ̀rẹ́ o. Sórí tó bá wà lọ́wọ́ ọmọ burúkú tí ń bẹ lẹ́yìn mi yìí mo dẹ̀ sọ́nù wo mo wá di bàbá kínní nù. Kí ló dé? Sórí bó ti ń wo yìí o lè fi padà sí 20 ọdún sẹ́yìn. O lè fi padà sí 20 ọdún sẹ́yìn. Ẹ wo fọ́ ẹ̀ wá. O ní ìfúdà ọ padà sílùú rẹ lọ́la. Báwo lè ṣe máa ṣe náà? Bó ṣe ṣe kì í ṣe kan tó lè. Àbísọ́lá o ṣe wọ́n ní o. Ọkọ mi náà bó máa ṣe ṣe. N tó ṣẹlẹ̀ ni pé ó ro orúkọ ìlú tó ti wá. Ó rò sínú ara rẹ̀. Tó o bá ti wá rò ó kàn wọ́n ni. Ó yọ wọ́n wọ. Àwo lọ ni. Ẹni sùúrù orúkọ ìlú tí mo ti wá láti rò máa kàn yá. Àbí. Náà mú ẹ̀kọ́ mi. Òtútù fẹ́ máa ṣe inú tó bá ṣe lọ́nù bọ́ọ̀lù ṣe. Àbísọ́lá. Ṣé gbogbo nǹkan tó ti tán? Kò sí ọkọ̀ náà tẹ́lẹ̀ sí. Ẹ̀sùn pé ṣáà ní ìṣẹ̀jẹ̀ kan náà. Ní ìṣẹ̀jẹ̀ kan náà. Mo bọ̀. Ẹyọ mọ́. Ó yẹ ká ẹ ti lọ sùn náà. Ilé ìtẹ́ mọ́ sọ mi. Mọ́ sọ mi ẹ ṣe ẹ lọ sùn. Ẹ lọ sùn. Èwo ni wọ́n dúró ṣe? Ẹ̀mọ̀gbẹ́ mi náà ni ó kò lè fún kọ́kọ́ kẹ̀lẹ̀kẹ́ mọ́ ni ó dúró. Ó burú sí ẹ, ó burú fi nílẹ̀. Ọmọ Ẹ jẹ́ ká wọlé ṣé bí láti ṣe. ibi ni ọmọ ṣe láwọn ọmọ kan mọ̀ lọ. Kò sí nǹkan kan èmi lọ́lọ́run jogún gbogbo ìlú yìí fún níwọ̀n ìgbà tí kinní yìí bá ti ń bẹ ní ọwọ́ mi. Ẹ jẹ́ kí n wọ́n. Àbísọ́lá. Lára mi ti wà lọ́nà dákun kí n lè láǹfààní láti tẹ̀ kanlẹ̀.
ẹ̀kan ni. ṣe ń gbádùn ẹ̀kan dáadáa nítorí Ọlọ́run. ẹni sùn. Àbísọ́lá. Bísọ́lá. Abísọ́lá. Ẹyọ ọmọ yìí dà. Bàbá o. Bàbá. Ẹ kọ ojúmọ́. Ojúmọ́ kan ò mọ́. Ojúmọ́ kan ò mọ́. Bísọ́lá ńkọ́. Bísọ́lá bíi ti bó bàbá. Ẹbí ẹ̀yẹ tí sọ́jú wọlé wòlé yàn lẹ́ni. Nǹkan ṣe mí. Nǹkan ṣe mí. Ẹyọ ọmọ. Ẹ dákun ẹ̀fọ́ Bísọ́lá lọ. Ẹ bá pèsè Bísọ́lá sí. Ojú ọ̀rọ̀ ayé rẹ̀ ẹ bá wa. Ẹ bá wa. Ẹ bá wa. Ẹ bá wa. Káwọlé bàbá. Káwọlé bàbá. Kí ló ti ń ṣe? Kí ló ń dúró ṣe? Bàbá mo ní kí n máa sọ yín ni. Àní ọmọ tọ́ mi wá Bísọ́lá. Wá Bísọ́lá. Bísọ́lá. Nǹkan ṣe mí. Olóṣèlú rí. Wọ́n béèrè àgọ́ òun. Ṣé orí lọ́wọ́ mi ni? Bàbá ìgbèrè ò tó já. Àlọ́ ògọ̀. Ìwọ ibo ló gbà wá? Báyìí ni bàbá. Ibo ìwọ gbà wá? Oya ìwọ gbà bí. Ìwọ oya gbà bí. Bàbá sọ́nà bẹ́ẹ̀. Àbúrò ilé báwa mi. Kò ní dáa fún ọ. Ọmọ ọlọ́mọ kò ní wá kú bàbá oníbàbá. Ìlọ́bì kankan ìbílẹ̀ bá mi. Mo ṣe yìí tẹ́ láìṣọmọdé. Ẹ̀yin bàbá mi ẹ má jò torí mi bàjẹ́. Àwọn ẹ̀ṣọ́ ti lọ látàárọ̀ wọn ìpadà dé. Káwọlé bàbá o. Káwọlé bàbá. Káwọlé bàbá. Ẹyẹ èso Bàbá. látàárọ̀ ẹ dẹ́kun Bísọ́lá ńkọ́. Bàbá Bísọ́lá. Kódà kò síbi tẹ́ àwọn àánú àbà. Ẹ ọmọ tó jẹ Bísọ́lá bàbá. Ẹ ṣe kí ni bàbá Bísọ́lá. Tí gbogbo ẹ lọ mo ṣèyí tẹ́. Ẹ wò má ṣe ilé ayé ló gbé. Ẹnikẹ́ni tó bá lòun dòwò ó dòdì ọ̀run alákejì èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé mọ̀rú ló gbẹ́rù bẹ́ẹ̀ bu aláwọ̀ funfun bá ti wù ọ̀run ó gbọ́. Bàbá kiri dà. Mo gbé bá fò ó. Ológun kí o sí. Olódé. Ẹ̀yin bàbá kìíní ó sí kódà ibi tó sí sí kò sẹ́ni tó lè rí. Ìròyìn ti kàn mí lára pé wọ́n pé atọ́nà ló ti sọnù. Atọ́nà ló sọnù. Níbo? Atọ́nà ló wà ní ilé kò sí ṣe. Bàbá kìíní ẹ wo ọ̀wọ́n rí sógbè ògbè ń sọ̀wọ́n rí àwọn ara wọn ní ṣera wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ wo ẹ pé atọ́nà bẹnu lé ìní gbá lónìí ń fún yín lọ́jọ́ mẹ́ta gbáko lẹ́yìn ọjọ́ mẹ́ta èmi padà bọ̀ bí ìbá ilé rátọ́nà ìlú bàbá kìíní bí ìbá ilé rátọ́nà ìlú Balógun. ẹ̀ka mọ̀gá ẹ má forí oyè pìtàn ẹ wo onúlé ìbò ti rí
igbó ńlá dẹ́tẹ̀ gbé àfàìmọ̀ kẹ́ ẹ má parapọ̀ nínú igbó èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Balógun Balógun. Ìwọ nu yín ló tún sọ fún Balógun pé nǹkan sọnù láàfin. Ẹ̀yin bàbá mi ẹ sì ń wò mí rẹ. Olúwa ṣé o gbogbo ẹ̀ ṣe wá dábàá láìsí kó mọ̀ dìjà ó dà ẹ ká sọ o lónìí wọn ẹ ká sọ o ẹ ká sọ mi ò ra nǹkan kan bàbá Ifáyẹmí ni mo béèrè. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Bàbá tó níbi tó gbé bí. Mi mẹ́rin tó ń jẹ́ bẹ́ẹ̀. Àǹtí mi. Kí ló ṣẹlẹ̀ ní? Àwọn wọlé ó ti ya wèrè o. Ẹ ká sọ ma. Ẹ jọ bàbá Ifáyẹmí ni mo béèrè. Bẹ́ẹ̀. Òun náà lè léyìn àǹtí. Tó kò sí. Àǹtí jẹ́ jẹun. Ẹ bá wọ́n dàkú sí bí mi ò máa lè gbé yín. Ẹ kò ṣe é fún mi rẹ̀. Ẹ ní ṣùṣe mo wá kó bá yín ní. Àǹtí. ṣó mọ̀ pọ́dún karùn-ún ní tó ti wà lọ́ọ̀dẹ̀ mi tí gbogbo àwọn nǹkan tí mò ń kọ́ sí yí ọ àmọ́ èyí tí ń kọ́ lọ́tẹ̀ yóò yàtọ̀ omewé rinrin bẹ́ẹ̀ ni omewé ewúro àtẹwé ọ̀gẹ̀dẹ̀ ó ní sẹ́ńtímẹ́tẹ̀ẹ̀ta sí mẹ́tẹ̀ẹ̀ta. Balógun. Bàbá kìíní. Balógun wo yóò dáa fún ọ yóò dáa fún ọ. ẹ wò mí wò ìkòkò tí ń bẹ lágbàlá òun ń lọ nípa náà díẹ̀ mò ń bọ̀. yóò dáa fún ọ. Balógun. Bàbá kìíní tí ò sí àìréwú lọ́sàn. ewu tó bá kọjá àyè ara ẹ̀ á rí lọ́sàn. ọ̀rọ̀ ń le o. ẹ wo. ẹ̀yin bàbá kìíní só le tó bẹ̀ ní ẹ̀mọ̀ tí ní káwọn ẹ̀ṣọ́ yẹra. Balógun ó le ó tún le jù bẹ́ẹ̀ lọ. ọ̀rọ̀ wa lè tóbi títí ká fọ̀ bẹ́ẹ̀ bú. Balógun mo wá jẹ́wọ́ fún ọ ní o. jẹ́wọ́. owó ọ̀dọ̀ mi ń jẹta. ìjẹta kọ́ lèmi wá sọ́dọ̀ yín. àná mo wá sọ́dọ̀ yín. wo ń ṣe mí ò jẹ́ mọ̀ bóyá àná ló wá bóyá àjẹta ni. wo atọ́nà ti sọnù tòótọ́. bàbá gí ẹ mọ́ fàwàdà sí yèyé atọ́nà ó sì sọnù. ẹ̀ńbẹ́ tí ló wà nù lé kò sì séwu lẹ́yìn kẹ́ ẹ gbá tọ́nà jáde bá tọ́nà bá ti wà ọ̀rọ̀ ti bù sí i. Balógun ń parọ́ atọ́nà ti sọnù. atọ́nà sọnù. atọ́nà sọnù. a jẹ́ pé ẹ fẹ́ forí àpèrè yìí pìtàn. Balógun wá pariwo. ẹgbẹ́ sọ fún wọn aráàlú pé Balógun wá pariwo jẹ́ kó jàrin èmi àti ẹ. yíyún nípa ẹgbàá àlejò. àlejò wọlé tòótọ́. àlejò ló gbá tọ́nà lọ èsúrò yìí tí wọ́n pàdé dẹ́yìn tí ń lájá. Balógun. mọ ojú òsìkà bí òsìkà bá. ṣé kí n náà sunkún báyìí bá sì mọ̀ tán wọ́n lè mọ̀ sáwọn ẹ sunkún ẹkún èyí tẹ̀ ń ṣe yí àpẹẹrẹ ni ó yẹ ní wọlé kí n lọ rè báyìí gbàgbàdà wá kẹ́ ẹ mọ́ sunkún sí ni nítorí pé àrọ́mọdọ́mọ yín ò lè gbóòórùn ọba mọ́. Balógun má ṣe bá òun má ṣe bá òun dákun Balógun má ṣe bá òun. wọ́n ṣe bó o ẹ̀yin ò mọ̀ pé ẹlẹ́nìkan náà ń bí katálẹ̀ kẹ́ ẹ tó máa dátú yín pa. Balógun. ẹ wá pààrọ̀ gidigba ẹ wá ìgbé kémi Balógun mọ́ ṣé mo sọ fún yín mo pé ọ̀rọ̀ náà bó bá ti bẹ́yìn ìjọkẹ́ mọ́ pè mí pé mi ò ní dá sí. Balógun ọ̀rọ̀ náà ti wá lẹ́yìn báyìí kí là á ṣe sí. bá a ṣe pẹ́yìn náà ti ṣàwọn orí kọ̀ọ̀kan fún mi rí. bàbá ní àwo ti dúdú ìfọ̀nsẹ̀ bá ọ̀rá dé egun. tàbá sì ọ̀rá dé egun ikú dénú. ìyẹn ṣé kò wá tọ́ sí yín ni àbí kí lẹ̀ ń sọ báyìí. ẹ wo á wá nǹkan ṣe sí ọ̀nà àbáyọ wà. Baló kí wá ní ohun ètùtù ó wà tó wọ́n ẹ bọ̀. lẹ́yìn
a lọ sóríta mẹ́ta àgbáǹsálá níbi tí gúnugún ti ń yọjú ọmọ ọlọ́mọ níbi tá kàlàmọ̀gbó ti ń yọjú òkú òun bẹ́ẹ̀ ń bẹ̀ láti gbẹ́bọ kàǹkà tí kagún láyọ̀ báwọn ìyá bá ilé gbà. balo ti lọ. balo ẹ mọ́ kì mí ẹ mọ́ sàmí mo nífẹ̀ẹ́ rẹ pọ̀ agídí wèrè tó ní iná ni ó sì gan ni balo. ibi náà ni ó ṣe wá tó wáyà bí. ẹ káàsán o lónìí ya ẹ káàsán ẹ káàsán ẹ káàsán. àǹtí Bísọ́lá kọ́rẹ́ ni kí ló dé ibo lẹ gbàdá látijọ́ yìí láti bí 30 years ago. 30 ìjẹta mo lọ. ìjẹta. ó ṣe wá di 30 years ago. 30 years ago lẹ ti lọ ń bíbà yìí àti wá yín àti òkè bolẹ lọ bọ̀ àgbà tàdé rí yín. ìyẹn ò bàbá mi ọkọ mi kọ́. ọkọ yín. 2 months àtàgbà tẹ lọ ìròyìn yín ganan ló pọkọ yín gan. ẹni sùúrù. ọkọ mi kékeré. bẹ́ẹ̀ ni o ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run látàárọ̀ rẹ̀ wá rìn káàkiri. broda ọ̀fun ta ni ẹ. báwo ni o. alàgbà ni mí a dẹ̀ tún máa ń jíire lẹ́ẹ̀kọ̀ọ̀kan. mo kì í. ẹ jọ̀ọ́ ṣé mo rí Figo ó ti yé mi. ẹ ti mọ̀ mi. ọ̀rọ̀ ẹ̀ ò ṣe kíní kan fọlọ́kọ kò yí ẹ wo àtijọ́ mọ́ra àwọn náà jọ wà lórí street yìí tó yí ẹ àti mọ̀rú yí ẹ àti mọ̀ yín bẹ́ẹ̀ ti máa ń ṣe nìyẹn tẹ́ bá ti gbéra yín sí gógó ẹ wá fún wa ní straight winning àwọn náà wà láǹgù yẹn kò yí ẹ kí ló máa ń ṣe yín náà kí ló máa ń ṣẹ̀yìn èèyàn yìí tó jẹ́ pé tẹ́ bá ti fẹ́ tọrọ owó just go straight to the point ẹ níṣẹ́ yẹn tẹ́nìṣà ẹjọ́ olúwa ló rán mi sí yín ọlọ́run wo ló rán yẹn má máa fi ọlọ́run parọ́ mọ́ my brother ẹlẹ́lọ́lọ́ nídìí yẹn. Figo ni. Figo ó lágbára o lórílẹ̀‐èdè yìí ibi tá a máa bá ara wa dé gbogbo wa apá wa ò ní ka èló ló pé járe ọmọ ìyá mi. Figo lọ́nà mẹ́wàá. Figo lọ́nà mẹ́wàá owó olówó ẹgbàá mi olúwa owó olówó lẹ́gùn ná ń gbà lọ́nà mẹ́wàá pápá oníṣẹ́ méjì padà. Ti ọ̀gán ẹ lówó ẹ lébi sànú kí lẹ ń bá káàkiri. ó fẹ́ẹ́ ránu. akẹ́kọ̀ọ́ sí náírà nìkan kó wọlé. yọ̀ọ́ máa bá àmújáde ránu mò ń bá. kí ló ń tiẹ̀ gbọ́ngbọ́ngbọ́ ló lè fi ọlọ́gán kí ló ń tiẹ̀ bọ́ ẹgbà mi mo tún ẹ̀pù ẹ̀ tún sọ pé kiri èmi mo ti ẹ̀rá yé ẹ ẹni ló kí ló àbí mo ṣe àdúgbò wọ̀ ni. ayé ni jẹjẹ Ọlọ́run. ẹsìké ìwọ ló béèrè mi ta ló wá sáàbù ẹdín ní ẹkọnọmì tá a wà ta ló sáàbù ẹdín Àyọ̀ká yìí jẹ ò fẹ́ kí ló fẹ́. àbúrò ni ẹgbẹ́ máa dùn mí ẹ̀mí mo fẹ́ mo lè rí. Figo ni kó o ti kí ẹ lọ lájọ tí mo fẹ́ ní eré àyè tó ní ìwà ní Figo ti lè. And I'm serving this as the last word in very any area or anywhere around my house. Very abuse person. Mo bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́ o dẹ̀ tó gbé náà. Ní Figo ẹ̀dẹ̀ jẹ́ kí n máa mẹ́rin lọ. Tí wàá gbá etí ẹ̀, ó máa di. Owó máa bà ẹ́, máa mú ẹ street náà. Iyó nígbà tí mo wà ní kékeré ẹ̀yin náà tàbí mo gbé ní ibi kìí yé ni kò tán sí mo kàn fẹ́ fi rí iná mo ṣe gbé bẹ́ẹ̀ ọkàn jábọ́ yó jíjábọ́ kò jábọ́ ni ẹ̀yìn rẹ̀ kẹ́ nínú rẹ̀ roboto ni ṣe ní fọ́ gbàgbó fọ́ ni iyò yìí kò ní pé mi ṣe
ìyá bá mi ó lù mí. Olùwọ́ owó ọ̀tí kan ní. Jọba ti ẹ̀mí inú ibi tó ti fẹ́ dà mí lórí irú ibi tó ti sọ yẹn ni ìyá rẹ̀ àbárẹ̀ àbí ìyá rẹ̀ àbárẹ̀. Iye kò bàbá mi látàrí ẹ̀kẹ́ lò láyé ìgbẹ́. Grandma ẹ̀ ló ń sọ ìbáyìí. Torí ẹ ti ẹ̀ dá. Torí àwọn òbí kan sọ. Nílùú mi níjẹ̀ṣà. 50 years. 50 years. Erin ó jáde inú odò. Nínú ilẹ̀. Erin ńlá tó tóbi. Ó jáde àbí erin mi lókun. Erin yàyà Ọ̀ṣun ni. Ó jáde inú odò báyìí. Live. Irin. 50 years ago. Ti máa ń jáde ní. Ó ṣì lọ máa. Story pọ̀. Àwa ò dé bá tán. Ṣé gbélé ni? Ṣé gbélé ni? Ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Ẹ kàn lè ká mi mọ́lé kẹ̀dẹ̀ máa ṣorí bu. Ìwọ olówó tí ẹ tiẹ̀ dá erin jáde àbí? Ẹ jẹ́ kí n fún yín nìkan. Ṣé ẹ rí nígbà tí mo wà kékeré? Ilé tí nǹkan tẹ̀ sọ pé kí. Mọ́mì mi wá fún mi lówó 50 naira ló kù lọ́wọ́ ẹ̀ láyé lọ́rùn. Nǹkan tí mo sọ ìjẹ́ wò. Ó ti pẹ́ gan ṣá. Wà bí ọmọ ọdún méje táìmù tí mo sọ yìí. Wọ́n fún mi 50 naira lọ́rẹ́ yín wá o. Oromọdé yẹn ṣáàbẹ̀ ní kékeré yẹn. Mo dẹ̀ lọ. Orobo. Mo dẹ̀ lọ mo dẹ̀ rẹ́ yín. Lọ́wọ́ kan náà mo dẹ̀ ń bọ̀ lé. Mi ì pẹ́ bí tán bá rán mi pápá mo ti jíṣẹ́ mo ti ń bọ̀ lé. Àbí ẹ̀ gẹ̀t. Ṣé ẹ gẹ́gẹ́ wá lọ báyìí? Ẹ lè imagine nǹkan tó ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀ yẹn jábọ́ fọ́. Bó ṣe jábọ́ fọ́. Ògùn aládé ń gbọ́ mi ò fọ́. 40. Torí tó mo mọ̀ pé ìyá máa bá lé o, máa mi máa bá mi fà á gidi gan. Mọ́mí yìí jábọ́ sí. Kí ni mo lè ṣe? Ọ̀njà mo kàn ká kú ni pé ìwọ lọ́hùn. Ràn mí lọ́wọ́ jẹ́gẹ́dẹ́ ò gbọ́dọ̀ gbèsè bí jẹ́gẹ́dẹ́ ò gbọ́dọ̀ gbèsè mo kàn gbéra ni. Ọ̀túnba. Ẹ sọ pé kí ni mo ṣe? Kí ló ṣe? Mo dẹ̀ wá ìgbàlẹ̀ àti pákà mo dẹ̀ gbá ẹ̀yìn. Mo dẹ̀ gbá kíní ẹ̀yìn ẹ mọ̀ pé kíní kan ló wà lẹ́yìn ẹ̀yìn tí ò gbọ́dọ̀ kanlẹ̀ òun lẹ́lẹ́gẹ́ jù mi ò mọ nǹkan tí máa pè ní kíní ni o. Ó ṣáà gbá gbogbo ẹ̀jọ àtẹ̀pó àtomi àti gbogbo ẹ̀. Wọ́n sarajọ sọ ojú kan. Kí ló sarajọ mo sì ilé ẹni. Tuntun méjèèjì fún sọ́ọ̀lẹ̀ alápàgbẹ̀. Sọ mú gọ̀ọ̀mù lẹ́ni. Kì í ṣe tó kí ni tí mo ṣe gbàjọ tí mo kó sínú bàtà báyìí. Mo kàn pọ́ fọ́kọ́ nílé. Ó dẹ̀ odidi ẹyin dẹ̀ dé padà mo dẹ̀ mú lọ rí àdẹ̀dẹ̀ jẹ. Ẹjọ́ mo tiẹ̀ fẹ́ tọ̀ dé. Ó díẹ̀ lè tọ̀ mélòó ló ti gbọ́? Ó wà lẹ̀ bí iyẹ̀pẹ̀ ni. Máa gbọ́. Ìṣe bọ́lá tó bọ̀ fún ìta fún. Àní mo kéde lọ nílé. Mo níbi tí mo ń lọ. Àní mo kéde lọ ní mo dẹ̀ ṣe kéde wo bíbẹ́ ni mo gbé dání olórí burúkú ní yín ṣá. Wọ́n ti mọ àwọn wèrè mi náà fẹ́ káwọ́ lé mò fún ọ̀jẹ̀ wa wà. Ẹ káàsán. Mi ìgbọ́n kan tẹ́ ń sọ. Fún mi owó ń bẹ̀ jẹun. Kí n fún yín lówó. Bọ́ ojú ń rojú ṣàánú ná. Owó yìí báyìí kó tó di gbá fún mi mo mọ iye ìbú tí mo gbà kí n tó gbà á. Gbọ̀gbọ̀ sí wàhálà ẹ lọ fi wá kan fi jẹ. Ẹ ṣé ẹ wá. Kí tún ni o? Bẹ́ẹ̀ sì ní ẹ̀bùn kan. Lẹ́yìn tá ìbèrè oúnjẹ lọ́wọ́ mi ń sìn lẹ́yìn fún mi lẹ́bùn. Èwo nìyẹn o? Kékeré lábẹ́rẹ́ kéré ìṣe mímì fàdí. Ṣẹ́rí kìíní. Ẹ lè fi travel back to many years ago. Tẹ́lẹ̀ náà. Bẹ́ẹ̀ni, àwọn bàbá lákú bàbá yín ìlú tán ti là kọjá ẹ lè lọ síbẹ̀ pẹ̀lú kíní ọwọ́ tó wà lọ́wọ́ yín. Ó wúlò gan tẹ́ bá lè mú lò. Ṣé ti gbọ́? Wo mi wo bàbá kìíní ó lẹ́yìn ohun tí mo fẹ́ pè yìí ẹ wàá tẹ̀yìn domi yìí sínú aginjù yìí ṣẹ́gbọ́n tí mo sọ afẹ́fẹ́ lẹ́lẹ́ ní sẹ́wí àpò lálọ́ ẹ̀fúùfù lẹ̀lẹ̀ yìí ní sẹ́wí àgbọ̀ jìọ̀jìọ̀ alára ṣe kò hun alára ajérò ṣe kò hun ajérò kò gbọ́dọ̀ hun mí lónìí o èyí mo wí lónìí kárò rọ mọ nítorí pé ọṣẹ lóní kó ṣe oṣù lóní owó mọ sùn náà awíyárè ìgbé kan ò ní wí tiẹ̀ kó mọ̀ ṣe tó kó ṣe bẹ́ẹ̀ àbàwọ̀ èṣù bóyá ẹ kẹ̀yìn dá. èyí ti ṣe ó yá kí lorúkọ ọmọbìnrin náà. Bísọ́lá. Abísọ́lá o wọ́n ní ọwọ́ rẹ ni atọ́nà lúwà bó bá ń bẹ nígbèrè òkun kó jẹ́ mi bó bá ń bẹ. Èyí ti ṣe. Ọ̀dà
àwọn onílẹ̀ ń jẹ́ ó yé mi wípé atọ́nà sí lọ́wọ́ Bísọ́lá o. balógun nǹkan tá a máa ń já sí ni o mo lọ́wọ́ Bísọ́lá ló wà àbísọ́lá tún pè. èmi ni wọ́n sọ báyìí wọ́n ní àwọn onílẹ̀ sáwọn onílẹ̀ àwọn ìyá mi ò mọ̀ parọ́ ni mo gbọ́ sọ pé kò sí lọ́wọ́ Abísọ́lá wo mi wò kò bàjẹ́ láyé Olúgbọ́ o kò sì bàjẹ́ láyé Àrẹ̀sà ayé ọwọ́ rògùn àga kò bàjẹ́. balógun ṣé Olúgbọ́ sọmọ ni. bí n bá gbọ́ dáadáa ó ṣàyàn ọmọ òun ó ṣàyàn rẹ̀. mo tẹ́ kanlẹ̀. ọ̀dín. wo balógun. ìwọ ló gbádùn èmi mò ń dààmú. balógun nǹkan tá a ṣe sí ló sọ o. ẹja lọ́bọ̀ sọ lálẹ́ odò dandan ni àrílé omi. ó ti dáa omi wò àwọn onílẹ̀ ń dé yé mi pé kó tó dọjọ́ méje lónìí wọ́n lẹ́ni tó má tọ́nà ọ̀hún ó yóò fẹsẹ̀ ara rẹ̀ rìn wọ̀lú. bí bá ti kúrò bí ó láwọn èlò kan tèmi àtọmọ mi ó lọ́mọ pèlò ẹ̀yìn kí wọ́n lò sì sọ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá wọnú ìlú yìí ìbá ìjọ àrè ìbá ìjọmọ tó bá sà ti pẹ́ tó ti wọnú ìlú yìí mọ́ tó wá padà wá ẹni kó yọjú sáàfin ẹ̀yìn o yóò fẹsẹ̀ ara rìn wọ́n yóò tún yóò bá o yóò jù á. balo. kéré o lónílé lábìrin lákùnrin lọ́mọdé lágbà bàbá kìíní ní sọ fún gbogbo yín pé gbogbo àrèkárè tẹ́ bá ti rí inú ìlú ẹ máa mú bọ̀ láàfin òun ní kánmọ́nkánṣá mo wíra bíi wíre. ẹ gbà mí kọ́lọ́ má jẹ́ kí n gọ̀ ṣé o mọ̀ pé mo ṣe wà ó dàbí pé mo ti gọ̀ o. kí ló ṣẹlẹ̀. ẹ ti lè le bá ó dàbí pé mo gọ̀. kí ló ṣẹlẹ̀. a dáa fún yín bá ṣe bìrì nìyẹn èmi kọ́lọ́ máa sọ wa ni ṣé mo lórí ọwọ́ tí mo wà mò ń straight forward mò ń ṣáṣẹ́ oyè yìí èmi náà ń ṣe mò ń ṣe mo ti bẹ̀rẹ̀ ẹ wá mọ ohun tó ń ṣẹlẹ̀ síbi ni ẹ lè understand o bí mo ṣe gbá láyé yẹn mú báyìí pa a sọ̀rọ̀ díẹ̀ báyìí mo dé pa mọ́nú agolo ni. wéètò mo kàn bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ó lọ kàn. mo kàn mọ́lẹ̀ sínú agolo mo dé pa. mo sún ti gbọ̀bọ̀ yìí. lónìí kó sọ ní ẹ̀rọ lákan ẹ sì yóò kó gbà lọ́rọ̀ rí o àmì kọ́kọ́rọ́ ti ọ̀gọ̀. o stupid gan ẹgbẹ́ ló máa pa ẹ́. ó gọ̀ lóòótọ́ o àtúntò tó ti gbà lọ́wọ́ ẹ̀. àtijọ́ gbowó àkàṣe ẹ̀ ló bébí ẹ̀ ló háìdì ẹ̀. bọ̀bọ̀ yìí gọ̀. What's up? Ọ̀túnba. What's up? Ọ̀túnba. Oya. Ẹgbẹ́lẹ̀ ẹ ṣe o. Báwo wá ni? Ayílẹ̀ ibẹ̀ kí ló dé? Ibi ṣe dán nìyẹn o. Bó ṣe wà ń bí báyà. A ti mọ̀ pé kò lè gbẹ́. Ọ̀túnba alága àwọn. Ẹ̀dẹ̀ kí mi orí mi dẹ̀ wú. Nǹkan kankan mo ń gbé bọ̀ lóòótọ́. Ṣé rí mo sùn sílé látàárọ̀ ni èmi náà dọ̀ ni. Ṣùgbọ́n èso sínú ilé látàárọ̀. Ojú rẹ náà mo wà tó ti ríǹgì lórí mi bó ṣe ríǹgì lórí mi náà ni mo ní pé kí n gbé wá fún yín kó wá ríǹgì fún ẹ̀yin náà bí báyìí. kò jẹ́ kí n sùn mọ́ àdá fún ẹ. àwa ń lè bá. ẹ wo ìpàdé mi ṣe rí nǹkan tí mo gbé wá kì í ṣeré o kò tọ́ ọ̀rọ̀ gidi ni ìtàn yìí 70 years ago ló ti ṣẹlẹ̀ ṣe gẹ́t ó ní ìlú kan tá à ń pè ní Ajẹgbarin ṣe rí ìlú yìí hàn ń dáná hàn ń jẹun àpò náà mọ̀ ń wọ̀ abẹ́ẹ̀gẹ́ ṣùgbọ́n nǹkan kan wà bẹ́ẹ̀. kí ni. ẹ ṣe báyìí. ńlá ọmọ. ńlá dọ̀pí. ńlá burúkú. níbi tó bá lè láyàn dé ló lè yà ń láyàn dé nínú ìtura sọ yìí kì í ṣeré wàá máa láyàn lọ rẹpẹrẹpẹrẹ. wo kúrò lórí ẹ. jọ má bínú o. kí ló mo fẹ́ sọ fún yín. jọ báwo ló ṣe wá mọ ìtàn tó sọ fún wa. nǹkan tí mo fẹ́ bí wọn nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn. ẹ̀yin náà lè bá. ẹni sùúrù ṣé kìí ṣe pẹ̀lú pé wọ́n mo tún pa fún mi. bó ṣe àṣìṣe àná àṣìṣe ọlọ́ọ̀ gbọ́ mi ò parọ́. lábà làwọn ti yẹ pé. ìlú wo mi ò gbọ́dọ̀ yẹ lágbàá mi ò fọ́ ìta. ó lè wá jẹ́gbà.
o lè gbàjẹ́ gbàrin rí o lè gbọ́ rí láyé ọlọ́run mi ò parọ́ bomi ìlú yìí grandpa mi ló tún bẹ́ẹ̀ ń kó grandpa mi lọ bẹ́ẹ̀ ó tún dànù ló délé wá sọ fún mi. wọ́n mú wọn lẹ́rú. ẹni mo ká mi lára jẹ ẹ. story àtọwọ́dọ́wọ́. mi ò lè parọ́. Ilé dùà fún aládùn ní lọ látàárọ̀ báyìí aládùn ní sì lọ báyìí nítorí ẹ sì ti dúró dóde ìyá mi sì ti dúró dé ń bá ìpolú ọ̀rọ̀ ọ̀pọ̀ mi lódò. ẹ rẹwà lóbìnrin o. ẹ ṣe. jọ ṣé mo lè ṣe ẹ̀kan. kí ló sọ ọmọkùnrin. ṣé mo lè ṣe ẹ̀kan. kò sí wàhálà sọ́ọ̀sà lè tàtẹ̀ kan lè dáadáa sọ́ọ̀tẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. bẹ́ẹ̀ ni mo lè ṣe. ilẹ̀ wà sálásù. ó ní níwájú wa ń bì ìsàlẹ̀ nà fẹ́lẹ́fẹ́lẹ́ lẹ̀ fún ọ sọ́ọ̀sà lè ṣe dáadáa tó bá ṣe dáadáa ìyá ọ̀yá mú tú o. kò sí wàhálà. ọ̀yà dákúnjà lọ. mọ̀ bọ̀ ọ̀rẹ́ mi o. mo tiẹ̀ lọ́rọ̀ tí mo fẹ́ sọ fún. kí ni. mo máa pàdé ọmọkùnrin kan. ó tẹ̀ mí kanlẹ̀. ọmọ nǹkan ṣe. ó tẹ̀ mí kanlẹ̀ gbogbogbò. ọ̀rẹ́ mi mọ̀ jẹun tó dáa. ó jì mí wọlé pé. mi ò rí rí o. àná ó sọ pé ọmọ ìlú lòun. ẹ̀sìké lórúkọ rẹ̀. ó mọ̀ ọ́ lè ṣe. ṣé kìí ṣe pé ó fẹ́ jọ pé mo mọ orúkọ arákùnrin. ò lè rí rí torí ojú rẹ̀ kì í ṣe ojú èèyàn kan tó wà lára ìlú rárá àmọ́ ó lọ́mọ ìlú lòun. méjì ló ní mọ̀ láyàn ọ̀rẹ́ mi mo mọ̀ gbọ́ nǹkan wọ́n ní atọ́nà ìlú ó sọnù. èmi náà ń gbọ́ àmọ́ òun gbàgbọ́. ọ̀rẹ́ mi òótọ́ mà ní ààrẹ tá a júwe lọ́jọ́ sí mú nì. tó lè jóun bá òun. àtìgbà tí mo ti rójú ààrẹ òun lọ́jọ́ sí mo sì pé yàn burúkú ni. tó lè ṣe orúkọ bá òun. èèyàn la mọ̀ pé kélédù àkóṣàánú wa kó jẹ́ arátọ́nà ìlú wa yìí. àfi kẹ́lẹ́dùn máa rẹ̀ ṣàánú wa o. Ajíú ń bolú dà. mo ní sáré ra ata tá fi ṣe ọbẹ̀ ni. ata. bẹ́ẹ̀ ni baálé mi. dákun sí òní jẹ́ ọjọ́ ọjà ní tó fẹ́ lọ rí ata. àwọn ata tó gbé sí ẹ̀wù ńkọ́. ètò rẹ ti fẹ́ máa lọ́wọ́ nú. baálé mi kí n mo ṣe. Ajíú ó mọ̀ pé bí mo ṣe wọlé ẹ̀wù rẹ lọ́tọ̀dọ̀ òru náà ló ti ń bá ọbẹ̀ níbo ló yà sí. baálé mi òru àná mo lọ tọ̀ ni. mo lọ yẹn tọ̀. bẹ́ẹ̀ ni mo lọ tọ̀. ní wákàtí mélòó. ẹ mọ̀ pé bí èèyàn bá lọ tọ̀ lóru ń gbà mí òru ọmọ mú nǹkan ní gbatẹ́gùn làwọn abẹ́gi kòkó ni pé. abẹ́gi lóru gànjọ́ ẹni abírin amọ̀rin rúbí. wọ́n eré lọ́bẹ̀ gbó ní gbàjámọ̀ ṣe abẹ kan ò ní kọlà kọ́mọ́mùjẹ abẹ ní òsèmùjẹ nǹkan lára gẹ́gẹ́ ní mùjẹ bí bá ilé gbọ́ ọmú Ajíú ẹ̀jẹ̀ ló gbẹ. bí mo ṣe báyìí ní ìsìn ẹbí mo kàn fẹ́ kí n gbatẹ́gùn ni. kárí ìbọn náà ní kí àtẹ̀kàn rẹ̀ dákun bí mo ti gbọ́ ohun àtẹ̀kàn rẹ̀ báwọn.
ẹ mọ̀ lọ lábẹ́ o. bàbá o. kí ló dé ariwo yín sí àní aláàánú lé. àwa ni. àìkú iṣẹ́ ló wá ń tẹ atẹ́kànlẹ̀ máa ń gbàgbàgbà ṣùgbọ́n dákun ìròjù rẹ rí ìlú yìí àbí. ẹ̀yin lẹ mọ̀ mí èmi mọ̀ yín ọmọ ìlú ni mí. bàbá eégún mọ ni. ló wá ń tẹ atẹ́kànlẹ̀ báwọn arákùnrin. iṣẹ́ mi nù. dákun kí lorúkọ rẹ. ẹ̀sìké lorúkọ mi. ẹ̀sìké nílùú yìí àwọn orúkọ bíi àdùnní àbàlá àdìsá òun làwọn orúkọ èwo tún ni ẹ̀sìké bíi dìbò. ẹ̀sìké ni. ó dáa inú mi dùn láti rí ọ. èmi náà bàbá. ó ń tẹ́gi ní iye ó tẹ́kọ̀lẹ̀ àdùnnídùnní. dákun jẹ́ ẹ̀rí ọ tó bá dalẹ̀. bàbá o lọ́dọ̀ tó bá ti ṣe tọ̀dọ̀ mi tán òun fún ọ wá. ọmọ mi ló jẹ́ ẹ̀rí ọ tó bá dalẹ̀ bàbá. ẹ ti gé. bọ̀ ká má parọ́ nílùú ìmọ̀ wá jẹun ni mi ì wá ṣiṣẹ́. o tún ń lá wọn lọ́fọ̀ọ́ kò sẹ́ni tí mi lè lá. ọmọ mi mọ̀ lámi pa. ẹ bọ̀ èmi náà dira wà àjọmọ̀ lára wa ni. oúnjẹ lọ wá máa tún. SK. àjíhùn mi. ṣé kí n mọ̀ parọ́ ọmọ tàtẹ̀ kanlẹ̀. iṣẹ́ ń rán mi nù. kódà tó rí balógun. ṣẹ̀kọ́ndà ní ṣẹ̀kọ́ndà. kódà àtijọ́ tí mo ti mọ̀ ṣe kíní ara ṣe ló dàbí kí n mọ̀ ṣe lójoojúmọ́. bí a kò já lọ lẹ́ẹ̀kan sí dákun. SK mi àjíhùn mi mo ní ó gbádùn mi dáadáa. ọmọ sí kí n bọ́ para mo sì gbádùn rẹ. sọ wà lálẹ́. mo gbọ́dọ̀ wá. tí o mọ̀ pa ọkùnrin mo ní mo fi sẹ́ẹ̀. àjíhùn. Bálẹ̀ mi. àṣé lóòótọ́ ni pé ẹni tá a gbójú okùn ní òjẹ́ ni agba ni wọ́n tẹ̀lé ọmọ èyí rádà inú ìlú iná lèyí wà. ọmọ ìlú ni ń bàbá. ọmọ ìlú ni ó ló wá ń balẹ̀ ayé mi balógun. ó sọ fún mi sọ yẹn kọ rẹ ní balógun. dákun ẹ̀mí ló ń lo ti lọ. ó ti balẹ̀ ọba jẹ́. náà ya balógun. bàbá o bàbá o bàbá o kórè adé o. kí ló ṣẹlẹ̀. ìwọ mọ̀ wípé atọ́nà ìlú yìí ní bẹ lọ́wọ́ rẹ̀ yìí ẹnikẹ́ni tí atọ́nà ìlú yìí bá sì ti ń bẹ lọ́wọ́ rẹ̀ olórí ni. bàbá o bàbá o bàbá o bàbá o bàbá o bàbá àjíò àjọ jẹ lérewé àjọ mu lérewé àjọ daṣọ iléèwé èrè bora kásá mo bàjẹ́. bàbá mi èmi náà sọmọdé kò rọrùn kán gba ya ẹni àmọ́ ẹnà sùúrù sí. kí n na sùúrù sí. bẹ́ẹ̀ni. igúnnugún ṣe igúnnugún pa lórí àkàlàmọ̀gbọ́ ṣe ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. ẹ̀sìkì àbí kí náà ti ń pè ọ́ ó ríran wò ìjẹ́ kó yí ọ wípé mọ̀ ṣe ilé ayé ló gbé òjò tó bá ti ló dé wò ó dòde ọ̀run alákejì aya mi àjíhùn ọmọ wájú ọlọ́kọ̀ tí ń ṣòwò ọmọ èèyàn ọlọ́kọ̀ má ti jìgbà ẹlẹ́kẹ̀ ọmọ ìgèdègèdè ọlọ́kọ̀ má ti yẹ́bẹ́yẹ́bẹ́ lójú omi. bàbá kìíní kọ́ bàbá kìíní kọ́. ẹ dákun táwọn nù. bàbá kìíní. ẹ bá bàbá. èmi ò dé. bàbá nǹkan dé. kí ló ṣẹlẹ̀. bàbá ewu ti gbọ̀lú.
adákun sọ̀rọ̀ kí ló dé. ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé atúnà táwọn wá àti rí. lọ́wọ́ ta ni. lọ́wọ́ Ẹ̀sìnké. Ẹ̀sìnké. bàbá ẹ má ìpè Ẹ̀sìnké o ẹ má ìpè Ẹ̀sìnké o ewu tó ń bẹ gangan ni pé balógun ti mọ̀ sí i. ṣàgbáfọ́ ṣàgbáfọ́ Ẹ̀sìnké ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin èmi àti ẹni.